Àyàngalú ni ẹ bá ń lù fún o torí pé ọmọ àyàn ní àyàn níkẹ́ ọmọ àyàn wọ̀yè Oyíndàmọ́lá ẹ bá ń lùlù fún o. Okú ọmọ ìyá mọ̀mọ́ yìí Abímbọ́lá ló pè mí wá o, ló pè mí Bímbọ́lá Akéwì àgbáyé o. Ó ní wá lọ ságbólé alùbàtà l'Ógbómọ̀ṣọ́ máa jíjẹ kàkán tó mú kọ yẹn gan. Ògbómọ̀ṣọ́ ọmọ ògbójà ògbó níbà ọjà ọlọ́gbọ́n nínú. Òṣè bí eré ni jagunjagun ń bọ́ ọ̀sẹ̀ ni. Mọ́ bá mi jà ń ò lówó ẹ̀bọ́ ńlẹ̀ o. Olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun òfò pìrì fóun rébi ìjà lálẹ̀. Ìyá àgbà ló kú ní Bárùlé ẹni àmọ́ròkó. Bàbá àgbà ló kú ní Bárùlé lẹ́ni àmọ́sójòjò. Ògbómọ̀ṣọ́ mojúgun ẹ̀gbọ́n ẹ wá ní bóun ṣàdúrà fún ọ. Ológbòbolú gbogbo tí gbó olópẹ́ bí ewé àpẹ́ olótutù lẹ́wà bí ọ̀sìnsìn àtàjímọ́pọ̀ òǹgbẹ omi tí í ṣèwé ìrìnrìn. Olówó ìwọ̀n lé ajé owó ní ìwọ̀n lọ́wọ́ ẹ. Iyọ̀ ìwọ̀n lé olókun ayò ní ìwọ̀n lọ́dọ̀ ẹ. Òjò sùẹ́rùn yóò nílò ọmọ alákan ẹ̀ ọmọ fọ́pọ̀. Ó ṣe wá wulẹ̀ kọ́ ọpẹ́ láyé tó àní fojúmọ́ sàárè rẹ. Happy birthday to you àbúrò wa.